ní orí mi àfiré adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tó dá gbogbo wa. ẹ mọ jíire lóko lé àfikòjó jíire nísà rẹ̀. owó olúgbọ́ kó jíire fún wa rẹ̀ ṣàkó jíire. níṣẹ́ra olúborí aya ọlátòmídé bá ti jíire àbùṣebùṣe. akí ẹkú ayẹyẹ ọjọ́ bí o ti ṣe tọdún èyí náà wàá ṣe tẹ̀mí ìlọ́lá olódùmarè ọba. màmá peace màmá praise màmá william kí lọ́wọ́lọ́wọ́. aya david ọlátòmídé àṣeyíṣẹ́ mi. ebi jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun lọ́tà ń sáré. ẹ̀rí eré tájà fogún ọdún sáyìírí fàájì ní fẹ́sìn adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tó jẹ́ kó rọ́dún tuntun. kò sàòkì tó kà ọ́ mẹ́ẹ̀yàn. ìwà ń wà parò bí ìka ìdá láṣẹ mórí ẹyẹ náà ní ọ̀pẹ ìyàwó abẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ni. ẹ sáré rọlé àwọn bàbá rẹ. ọlátòmídé david ó ní kí ẹ ilé ayẹyẹ lọ́lẹ̀dẹ̀ ọkọ. aya tó mọkọ tọ́jú ọ̀jọ̀gbọ́n onísùúrù. ẹni ọlọ́run dá òsè fara gbé ẹjẹ́ máa bomirin jí tọ́ba mi òkè pè. ilé ọmọ Abẹ́òkúta ọmọ Kéńtà. ebi wọ́n lọ́mọ Kéńtà ọmọ ẹwà ìgànnà tí kì í jowó òlú àfọwọ́ oko. ebẹ́yìn lọ́mọ ẹwà bí Kéńtà ò bá là bí jọ̀rán ọ̀bá lówó lọ́wọ́. ọ̀rẹ́ kú mẹ́wàá ó tó wọ́n jẹ. ẹni bá lérí ẹwà kó má sì gba Kéńtà kọjá nítorí níbi owó gbé ń so ní níbi ẹwà gbé ń so òyìn. David Ọlátòmídé ó ní kí ọ bí ológun ẹrú. bàbá peace ní kí n kí ọ bí ọlọ́gbọ́n wọ̀. ó ní kó gbó bí gbogbo ti gbó. ó ní kó wà bí ẹ̀wà. ó ní kó pẹ́ láyé kó má ṣe sí ebùgbé ìyọnu. ilé olúborí ọmọ aṣẹ́ tí mo mi kíkan ìsàlẹ̀ oró wọn sì máa dùn yùgbàyùgbà. ilé ọmọ akémàjò ọmọ àjòjòjò lọ́fà. ará akémàjò ẹrú ní sí ní ẹ̀kọ́ olóòsì. ẹ̀gbá lónìí báyìí sí ìkejì lónìí bá wà. ṣéèrà olúborí o ti golúmọ dádé owó. o ti golúmọ gòkè ọrọ̀. àwọn gbọ́ ọkọ̀ mọ tiẹ̀ sábẹ́ ewé. ẹnìyẹn gbọ́ ó fìyẹ́ bo tiẹ̀ mọ́lẹ̀. bàbá tí yín gbọ́ ọkọ̀ mọ ẹ̀ sábẹ́ olúmọ. ẹ̀gbá lónìí fífi orò ọmọ aṣẹ́ tí mo mi kíkan ìsàlẹ̀ oró wọn sì máa dùn yùgbàyùgbà. ẹni fẹ́ mọ láké ẹ pé mo ní ó káre lé aké. èèyàn tó fẹ́ mọ lóko kó ní tọ̀hún rọ̀nà òkú. ẹni bá fẹ́ mọ lẹ́gbàá tó bá lóhùn kó sànà. ẹ̀fẹ́yìn lọmọ láké jọ bí ọmọ olórùn ọmọ ẹ̀lú kú. mo láwo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. bóbìnrin fojú koro orò ó gbé. ṣéèrà máa ń gbọ́ orò bá ń pagi bóró bá ń kọ̀pẹ̀. bóró bá ń pàrókò aṣọ ńlá ní fi í ṣe. egúngún ẹ̀gbá tẹ́rì yẹn gbọ́dọ̀ jó lábẹ́ ọdán. tó bá jó lábẹ́ ọdán aṣọ ní bàbá yín fi kọ́gi. ẹ̀ẹ́dẹ̀ òpè yín ń ròde lọ́jọ́. ọmọ olúgbójọbí nìyí ọmọ oníbẹ̀bí aṣọ. ayé Ọlátòmídé máa gbọ́. ewúrẹ́ ẹ̀gbá tó jàre ẹ̀gbá lọ́jọ́ sí. ewé kéwé lè bàbá yín jẹ tí fi í sanra. àgùntàn ẹ̀gbá tó jàre ẹ̀gbá lọ́jọ́ sí. ewé kéwé lè bàbá yín jẹ tí fi í sanra. olúborí ayé Ọlátòmídé. ọ̀yà kòkó fọmọ owó tí gbólé arọ́. ó ti sọdún èyí náà kọ́lọ́run jẹ́ kó lè ṣèyí tó pọ̀ tọkọtọ wọn lọ́lá olúwa. àgbo fọwọ́ páwó ní tirẹ̀ àdàgbà ó mu nítòsí. ọdọọdún làárọ̀ rókù ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yàgò fún ẹni tọkọtọmọ. olólùfẹ́ rí ọ̀wọ́n ọkọ rí ọ̀wọ́n. David Ọlátòmídé ló ń fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjìrì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.